Ẹ káàbọ̀ padà sí CSS 3 tutorial ní èdè Yorùbá. Nínú tutorial yìí, a máa wo everything ta need láti understand nípa colors. Colors ó jẹ́ one of the most important styles ta máa need láti mọ̀ nínú CSS. Ọ̀nà mẹ́rin kan wà ta máa ń gbà add colors sínú HTML tàbí even other programming languages náà tí a máa need láti máa lo stylings nínú wọn. So, ẹ jẹ́ ká kọ́kọ́ kọ́mẹ́ǹtì nǹkan tá a fẹ́ kọ náà. Báyìí ń kọ́mẹ́ǹtì nínú CSS nìyí, ẹ máa kọ / asterisk àti asterisk / gbogbo nǹkan tá a bá kọ sáàrin ẹ̀ báyìí ní kọ́mẹ́ǹtì. Ọ̀nà mẹ́rin tá a máa ń gbà add colors sí inú CSS wa ni a lè lo color name, a lè lo X, ìyẹn means hexadecimal, a lè lo RGB ìyẹn mean pé red, green and blue, then HSL, hue, saturation and lightening. Èyíkéyìí tá bá lò nínú mẹ́rẹ̀ẹ̀rin ó máa translate sí the right color nínú HTML file wa. Ẹ jẹ́ ká style ìkan nínú àwọn kíní wa ká fi mọ differences wọn. Nínú àwọn hello world wa, H1 ni tag selector tí a fẹ́ kọ́kọ́ style. So H1 jẹ́ ká fún ní color of red. Ẹ rí pé gbogbo H1 wa ó ti ní red. So ID wa jẹ́ ká fún ní X. Báwo la ẹ máa ń represent X nínú red? Hexadecimal yẹn ó máa ń range from 0 to FF. Òun ni hexadecimal. 00 ó máa ń fún wa ní color of black. FF ó máa ń fún wa ní color of white. So nínú RGB yìí, first two numbers X ó máa represent red. Second two numbers náà ó máa represent green, then last two numbers ó máa represent blue. So tá bá fún nǹkan ní 6 zeros ó máa fún ní black color. Tá fẹ́ select ní ID of hello2. So hashtag la máa fi select ID. So hello2 orúkọ ID wa. Then color tá fẹ́ fún is, jẹ́ ká kọ́kọ́ try. A máa kọ́kọ́ tẹ hashtag, a ṣe máa tẹ hexadecimal number yẹn. So a bá save ẹ̀rí kó fún ní black. Tá bá kọ FF a save ó máa fún ní white. Ṣé rí pé a rí nǹkan kan bẹ́ẹ̀ mọ́. Tá bá highlight a mọ̀ pé ó ṣì wà ńbẹ̀. So kí ni red nínú X? Ẹ ti rí pé red yìí ó máa represent the full color of FF. So gbogbo àwọn tó kù máa fún ní 00. So eléyìí ló máa represent red color nínú hexadecimal. Ẹ jẹ́ ká kọ́kọ́ change àwọn H1 wa, ká change ẹ̀ sí others H2 so that H1 selector yìí kò ní affect gbogbo other colors. Alwa fi lè rí pé ó yàtọ̀ síra wọn. So the next one ta fẹ́ wò ní class. Orúkọ class wa ni hello. So dot la máa fi represent classes. A máa kọ hello. Ta fẹ́ fún ní color, ẹ jẹ́ ká lo RGB. Báwo la ẹ máa ń kọ RGB ní tiẹ̀? A máa kọ RGB, then a máa tẹ bracket. RGB ní tiẹ̀ ó máa range from 0 to 255. 255 yẹn mean pé color yẹn gangan. 0 mean pé absence of that color. So red máa jẹ́ 255, then àwọn tó kù máa jẹ́ 00. So tá bá save ẹ ti rí pé àwọn classes wa náà ti change sí red. A dẹ̀ lè lo RGB náà, a lè lo small letters náà. So the same thing ló máa ṣẹlẹ̀. So báwo la ń lo HSL ní tiẹ̀? Ẹ jẹ́ ká style p tag wa, p selector tá máa lò since tó jẹ́ pé tag la fẹ́ select. So HSL òun náà similar sí báyìí ń kọ ti RGB. Ẹ máa kọ HSL double bracket, then láàrin ẹ̀ báyìí tí HSL yìí a máa ń pè ní hue, saturation and lightening. Hue yẹn gangan ló ń represent color tá fẹ́ kọ gangan. Color tá fẹ́ represent gangan. Tá bá fẹ́ represent red, òun náà range láti 0, 120, 240 to 360. 0 means for red or 360.
or 360 méjèèjì yìí la lè lò fi represent red. Green is 120 àti blue is 240. So àwọn yẹn dàbí circle color wheel báyìí ni. So ẹ jẹ́ ká represent red pẹ̀lú 0. Then saturation yẹn ó máa mean pé bí color yẹn ṣe kún sí òun máa range from 0 to 100. Tí color yẹn bá kún dáadáa ló máa jẹ́ 100. But tó yóò bá kún dáadáa bó ṣe bá ń reduce sí títí dé 0 yẹn ó máa jẹ́ kó dàbí grey color. Lightning yẹn ó dàbí ìgbà tí èèyàn bá tanná lásìkò àbí tí èèyàn bá paná. Tẹ́ bá paná tí nǹkan kan ṣókùnkùn biribiri ẹ ní rí color tó wà ńbẹ̀ rárá. So lightning yẹn ó máa represent between white and black. Tó bá wà ní 0, even color saturation yẹn kó kún, tí ẹ bá represent ẹ pẹ̀lú 0 ó máa dark ni. Ẹ bá dẹ̀ kọ 100 sí ó máa white tán pátápátá ni. So 50 ni balance tó máa fi gbé real color jáde. Saturation àti lightning yìí percentage ló máa wà. So a máa fi percentage sign sí. Percent sign yẹn a máa fi sí. Tẹ́ bá save ẹ̀ ká refresh by ẹ ti rí pé ó fún wa ní red. Tá bá change 100% yìí sí 1 or 0 ẹ máa rí pé ó máa fún wa ní grey color. Ẹ ti rí pé grey ni kò tún ṣe black. Tí a bá dá eléyìí náà padà sí 0% ẹ rí pé ó ti fún wa black. Tá bá fi sí 100% ó ti fún wa ní white. So ó gbọ́dọ̀ wà ní 50 láti fi ní balance color yẹn. Then eléyìí náà gbọ́dọ̀ wà ní 100. Tó bá jẹ́ 50% ẹ máa rí pé color yẹn kò ní kún dáadáa. Ẹ máa rí pé ó sì ní some grey nínú, kò ní full color yẹn o, kò wà saturated. Until tẹ́ bá tó fún ní 100% saturation ní color yẹn máa tó kún dáadáa. So oríṣiríṣi tẹ́ bá fẹ́ mọ àwọn color names a kàn máa lọ sí online máa lọ wo HTML color names. So ní W3 schools yìí ẹ lọ síbẹ̀ ẹ máa rí pé gbogbo àwọn colors yìí pátápátá la lè represent nínú HTML wa. Tẹ́ bá fẹ́ wo dark blue example dark blue that's it. Bá refresh ẹ kó fún wa ní color dark blue. Tẹ́ bá fẹ́ wo ẹ ká wo golden rod. So gbogbo wọn náà ní x value. So ẹ jẹ́ ká wo x value golden rod yìí DAA 520. Save. Ẹ ti rí pé color golden rod ló gbé wá. Ẹ jẹ́ ká wo another color. Ẹ jẹ́ ká wo sandy brown. Sandy brown. Ẹ ti rí pé ó gbé àwọn colors yẹn wá. So the problem tá a fi kí n sábà lo color names ni wípé kò ń ṣe gbogbo colors pátápátá ló ṣe represent pẹ̀lú color name. Àti wípé ẹ imagine pé a fẹ́ lo hue àbí saturation àbí transparency. Ẹ máa rí pé a ní lè represent ẹ pẹ̀lú color names. X values yìí àti RGB àwọn máa ń súnmọ́ color téèyàn bá fẹ́ gangan. A dẹ̀ máa ń pe àwọn kan ní color wheel. Ẹ bá lọ sí online tẹ́ bá kọ search fún color wheel àbí color wheel picker. So ẹ máa lọ sí oríṣiríṣi website. Ẹ lè lọ Canva, ẹ lè lọ sí Adobe kejì. So tẹ́ bá ti tẹ̀ ó máa fún yín ní any color tẹ́ bá pick. Ó máa fún yín ní X value yẹn. Any color whatsoever. Tẹ́ bá pick ẹ báyìí. Ẹ ti rí pé ó fún wa ní color yẹn. Tó bá dẹ̀ jẹ́ RGB color lẹ́fẹ́ mú RGB color wheel. Ẹ lè search ẹ need láti àsórí until tẹ́ bá tó wà very familiar pẹ̀lú àwọn coloring system yẹn láṣẹ̀ṣẹ̀ máa yé yín bí àwọn coloring system yẹn ṣe rí. For example sí green òun ni ó máa jẹ́ 255. Tó
tó bá jẹ́ pé green color la fẹ́. Ẹ ti rí. Tó bá dẹ̀ jẹ́ blue color la fẹ́, blue yìí last one yìí ló máa ní 255. Ẹ ti kó ti di pure blue. Then for example sí red plus blue ló máa fún wa ní purple. So tí àwọn méjèèjì bá jọ jẹ́ 255, máa rí pé color yẹn máa change sí purple. Then red plus green ló máa fún wa ní yellow. Tẹ́lẹ̀ bá jẹ́ 0, tẹ́lẹ̀ jẹ́ 255, máa rí pé ó máa fún wa ní yellow color. So bí àwọn color yẹn tá bá fẹ́ kó tún wà mixed up, so a lè fi lè bí 120, máa rí pé color yẹn kò ń ṣe pure yellow mọ́ bẹ́ẹ̀. Ẹ bá fún ní bí 200, ẹ rí pé ó tún ti dull sí. Tí àwọn color yẹn tó bá wà níbi middle range tán dẹ̀ jẹ́ the same thing, òun ló máa ń sábà fún wa ní grey color. Then different shades of grey la ní. So àwọn grey mi dull, àwọn grey mi wà, ṣe rí pé eléyìí ó darker díẹ̀. Ẹ bá súnmọ́ bí 200, ẹ rí pé ó tún lighter ju ti tẹ́lẹ̀ yẹn lọ. So any one of the color system tí a bá like la lè máa lò. Kò really, in my own opinion, kò really sí ètò better jù àfẹ́tẹ́ bá wà used to, except the color names yìí, because eléyìí ń ṣe gbogbo color ló wà represented by color name. Then nǹkan kan wà tá máa ń pè ní opacity. Opacity yẹn mean pé bí color yẹn tó bá ṣe deep sí, bí density ẹ̀ bá ṣe kún sí, òun là ń pè ní opacity. Opposite ẹ̀ náà ni transparency. Nǹkan tá máa fi ń determine transparency òun ni color system tá máa ń pè ní RGBA tàbí HSLA. The last number òun ló máa fún wa ní transparency tá fẹ́ from 0 to 1. Tá bá ní color ẹ rí pé bí red ni, tá bá fún ní transparency of 0.2, ẹ rí pé ó ti faint dáadáa. So ó ti ń súnmọ́ transparency yẹn, but tó bá ṣe súnmọ́ 1 sí, the color yẹn ṣe máa remain sí. Ẹ rí pé color yẹn remain bí brown. Tó bá jẹ́ red gangan la ká lo red gangan kó lè fi clear. Ẹ ti rí pé red dáadáa. Bá jẹ́ bí blue la lò, ẹ rí pé blue dáadáa. But tí transparency yẹn bá ti ń lọ síbi 0 something, ẹ rí pé ó ti fẹ́ fade tán. Bẹ́ẹ̀ náà ni HSLA yìí. A bá fún ní bí 120, ta ní green color. Tí a bá fẹ́ kí transparency yẹn kó pọ̀, a bá fún ní bí 0.1 transparency level, ẹ rí pé ó ti ń fade tán. But tá bá fún ní bí 0.9, ó ti ń súnmọ́ the actual color nìyẹn. So that's all about colors in CSS.